ǹjẹ́ wọ́n ní ẹkú nílàkàrà ilé ẹ̀ka wọ̀ làkírù ọ̀nà mo kí gbogbo ẹ̀yìn tí ń wò mí lásìkò yìí tí sì ń gbọ́ mi ẹkú dédé ìwò yìí ìlọrí mo yan olúwa yín rèé àbẹ́ẹ̀ rí bí n ti gẹ fìlà àbẹ́ẹ̀ rí yóò dára fún yín bẹ̀ tí ń wò mí lásìkò yìí ojú tẹ̀ sì fi ń wò mí kò ní fọ́ o ẹ ṣàmí ẹ̀ ti ṣàmí yóò dára fún yín nítorí mo ní ènìyàn pàtàkì pẹ̀lú mi lórí ètò yìí ẹni náà ti darapọ̀ pẹ̀lú mi lásìkò yìí lórí ètò yìí láti bá wa sọ àwọn nǹkan kan a ti ṣàkíyèsí wípé ní agbègbè tá a wà yìí lórílẹ̀‐èdè wa tá a wà yìí pàápàá jùlọ ẹ̀yà yorùbá ohun tí a ń pè ní òwe ó jẹ́ nǹkan tí ó ti ń kúrò ní agbègbè wa ẹni tí mo gbé wá sórí ètò yìí àwọn ni yóò ṣe ìfun àti ẹ̀dọ́ rẹ̀ fún wa ìyẹn ohun tí wọ́n pè ní òwe èmi ò mọ̀ ń pa rẹ̀ ṣùgbọ́n àwọn wọ́n jẹ́ ọlọ́mọ̀wé ní ti yorùbá àwọn ni wọ́n ń ṣe gbogbo rẹ̀ fún wa yóò dára fún yín ẹ káàbọ̀ sórí ètò àlejò wa ẹ káàbọ̀ sórí ètò ẹ bá mi sọ orúkọ yín fáwọn ará ilé kí lorúkọ yín ẹ̀yin ará ilé ẹ kú ilé orúkọ mi ni ọmọ̀wé dàlàmú olúwadámiláre mo kẹ́kọ̀ọ́ gboyè ní iléèwé ifásitì ti ìlú èkó lórí èyí táwọn olóyìnbó ń pè ní university of lagos bẹ́ẹ̀ ni atọ́kùn lórí ẹ̀kọ́ èdè yorùbá ní fakọ́tì ti education ẹ ṣe ẹ̀ka àbọ̀ àlejò wa yóò dára fún yín lọ́la olódùmarè ẹ ní kàkàdò rírú o àṣẹ bí ẹ sì ti ń kà á ẹ mọ̀ tẹ̀síwájú nù rẹ̀ bí a ti ń sọ wípé òwe ó ti ń kúrò láyìíká àti agbègbè wa atẹ́gùn òwe ó ti ń fẹ́ lọ atẹ́gùn bẹ ni pé ní ti ń fẹ́ ní tó jọ mọ́ òwe sì ṣe pàtàkì ẹ bá wa ṣe gbogbo rẹ̀ kí ni òwe gan pàápàá kí ni à ń pè ní òwe. Ẹ ṣe atọ́kùn àwọn bàbá wa máa ní òwe lẹ́sìn ọ̀rọ̀ ọ̀rọ̀ lẹ́sìn òwe bí ọ̀rọ̀ bá sọnù òwe la fi ń wa bí kókó ṣe jẹ́ egun yán tíṣùkù jẹ́ egun àgbàdo bẹ́ẹ̀ gan ni òwe ṣe jẹ́ gbòǹgbò nínú ọ̀rọ̀ tí a bá ń sọ nítorí náà ọ̀rọ̀ tí a bá sọ tí a bá pa òwe sí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ a sọ lọ́bọ̀ ọ̀rọ̀ ni nítorí náà òwe ṣe pàtàkì òwe ni yàrá tàbí ìṣúra ọgbọ́n tí àwọn baba ńlá wa kó ọgbọ́n òye àṣà àti ìjìnlẹ̀ ohun gbogbo tí a fi ń jẹ́ yorùbá òun ni wọn kò sínú rẹ̀ sínú òwe bẹ́ẹ̀ ni atọ́kùn òní pàtàkì òwe ìyẹn túmọ̀ sí wípé òwe máa ń ràn ní lọ́wọ́ nínú ọ̀rọ̀ kí ni ẹni fún wa ń tù ní tí a bá wo lẹni fún wa ń tù ní tí a bá wo kí a tó wo òwe tí a ní fún ẹni tí a bá wo a rí pé òwe ó ní àwọn àbùdá kan àbùdá àkọ́kọ́ nínú òwe tí a rí ni pé òwe ní ọ̀nà tí a ń gbà ṣẹ́nu po bá èèyàn sọ̀rọ̀ a ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán bí ìgbà tó yẹ pé a ò fi ìka mẹ́wẹ̀ wá jẹun ni a ò ní fi gbogbo ẹnu bá ènìyàn sọ̀rọ̀ tán òwe ni a ó fi sọ ọ̀rọ̀ tí ó kẹnu tó jinú ọ̀rọ̀ tó fẹ̀ ṣùgbọ́n a ó fi òwe sọ ní kékeré. Ẹ ṣe kí ni òwe tí fún àpẹẹrẹ nísìn ẹ bá wa sọ òwe kan fáwọn ará ilé ẹ bá wa sọ ìtumọ̀ rẹ̀ ẹ bá wa sọ bí wọ́n ti lè lò ó àti bóyá ìtàn kan tún lè wà tí ó rọ̀ mọ́ òwe yìí ẹ bá wa sọ fáwọn ará ilé sódà á lè yí wa dáadáa. Ẹ ṣe atọ́kùn ẹja náà ìdí tí mo ṣe ní pé ẹja náà ni pé àwọn bàbá wa mọ́nímọ́ní àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn wọn a máa rí pé ìṣẹ́ kì í dédé ṣẹ́ bẹ́ẹ̀ obìnrin kì í dédé jẹ́ kúmólú. Ìṣẹ́ kì í dédé ṣẹ́. Bẹ́ẹ̀ni obìnrin kì í dédé jẹ́ kúmólú. Nípa ìdí èyí gbogbo òwe pátápátá nílẹ̀ yorùbá òun ló ní ìtàn tí ó tó bí wọn. Ẹ jẹ́ kí a wo òwe yìí tí wọ́n máa ń pa nílẹ̀ yorùbá wọ́n ní pé àìfètèmétè àìfèròmérò òun ló mú kí ọmọ ìyá mẹ́fà kí wọ́n kú sí oko ẹ̀gbẹ́fà. Àìfètèmétè àìfèròmérò ló mú kí ọmọ ìyá mẹ́fà kí wọ́n kú sí oko ẹ̀gbẹ́fà. Àṣẹ ìtàn tó bí òwe yìí òun ni baálé ilé kan
to bi mo mefa omo mefa ni ba le eleyi bi ni igba ti won dagba gugu won ti to won ti yan won ti yanju sugbon a mo pe ko rohun nigba na lati ri owo ise la ri owo se won awon eyan perete ni a mo gege bi olola olola nigba ni sugbon bi awon omo mefa ifa yi bo se ndagba baba won a ma pe won jo a ma ba won so a ma wi pe e se ayin lokan e se ayin lokan e se ayin lokan sugbon a ri wi pe awon omo yi won ko won se awon lokan ko pe ko jina atokun baba won ba ku nitori pe won o fi okan won sokan atokun oni kaluku won oni lo lawon nilo lati seto seye eye ekeyin fun baba won se be awon baba ni a ma so wi pe eni soju iyan o dabe ni seyin oni kaluku won fe seyin bo ti to ati bo ti ye nipa ide iya tokun mo ba lo yawo ile lowo eyan kan so awon mo baba mefa fa yi awon mo baba kan so itan je mefa yi mo wa lo yawo lowo olowo kan ni igba kan se tokuto oni kaluku dana re loto oni kaluku yan eko ti re loto oto atokun won se iwe je won se iwe mu ni igba ti tokuto o wa ku ko sanwo ati owo san o wa dan oni kaluku won wa fara won won wa lo fara won sigba lodo olowo yi awon mefefa won wa sigba nbe si ade mo pe ni isedale yoruba ni igba kan ri ni igba ti olowo ba ko awon eniyan jo ti won ba sigba lodo re ki gbadura ki won ni ori ofe ti won ti e fi lo o ma nfe ki won seru ku ko sigba ku ni o ma ba rowo na san be ni atokun nipa ide yi awon omo mefefa yi ibe na tin sigba ibe na ku si ah o mo se o ai tete mete ai fero me o won o wa mu ki omo iya mefefa won ko ku si oko egbefa atokun o mo se o mo se e se yo dara fun yin ase nge le so fa won ara ale tin wo wa lasiko yi ohun ti won le ri ko ti mo wi pe iwon ba ti won ti gbo ni isin o ti ye won ṣùgbọ́n kí ni ohun pàtàkì tí wọ́n tún lè rí kọ́ nínú nǹkan pàtàkì tẹ́ ẹ sọ fún wa yìí atọ́kùn owó yìí ó wà fún ìdílé tí wọn ò ti ṣera wọn lọ́kan ìdílé tí ìmọ̀ wọn ò ti jọ́kan àárín ìgbéyàwó lọ́kọláya tí ìmọ̀ wọn ò ti jọ́kan la máa pa irú owó yìí fún pàápàá ní ìlú nígbà mìíràn ẹ̀wẹ̀ a ma pa iru owo yi fun won o sise fun tokotaya bẹẹ ni ti imo won o kin se yo kan bẹẹ ni won sise fun won nibi ise ti imo won o ti se yo kan nitori na owo yi a ma wa fun ni lati le je ki imo eni ko sokan e ka re atokun e se yo dara fun yin o si ma mu irepo wa bakan na atokun o ma je ki irepo wa isokan ifunukonu kinu jokan kọwọn ènìyàn kọ finú tọra wọn nítorí pé àwọn baba wa mọnimọni àwọn baba wa mọyàn mọyàn wọn máa wí pé kì fún mi kí n kì fún ẹ fọwọtúnwọsì fọsíwọtún òun lọ ìnáwó fi ń mọ ẹ kú òun látàárọ ibi tí ẹ ti ń sọ àwọn òwe wọnyí kò ní tán o àṣẹ mẹyẹ ń bọ lápò ni ẹyẹ gangan ò tí ì ké a ọ̀rọ̀ ọjọ́ mú sólókùn a ọ̀rọ̀ ọjọ́ mú sólókùn a yóò dára fún yín ẹ kú òun látàárọ̀ ìwé tẹ̀sí ń kà yìí ẹ̀ ní kàkàdó ríru ẹ máa tẹ̀síwájú ní lọ́la lónìí ẹ ṣe mo lérò wípé bí a bá tún pè yín ní ọjọ́ mìíràn ẹ máa jẹ wá. tinútinú ti tayọ̀tayọ̀ ní ìfijẹ yín atọ́kùn nítorí pé ká gbàṣà wa lárugẹ kí àṣà wa má kú òun ni àwa ṣe kàwé tá a kẹ́kọ̀ọ́ gboyè nínú ẹ̀ka ẹ̀kọ́ èdè yorùbá yìí ẹ ṣe olóòtú yóò amín ẹ ṣe àlejò wa yóò dára fún yín èmi lolóòtú àbí bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ ni nítorí náà bá a sọ orúkọ yín fáwọn ará ìlẹ̀ kan sí kí lórúkọ yín orúkọ mi ni ọ̀gbẹ́ni dàlàmú olúwadámiláre adébáyọ̀ mo jẹ́ ọ̀nàrẹ́bù nígbà kan rí nítorí náà ẹ lè pè mí ní ọ̀nàrẹ́bù dàlàmú ẹ ṣeun ẹ kú òun yóò dára fún yín ẹyin tí ń gbọ wà nínú ilé mo kí yín lẹ́ẹ̀kan sí.
a ni ri ju bayin lo lori eto toni a mo ri yin ba awa la mo wa eyin ni yo ma ri wa yo dara fun yin o dabo.